Ekpere, awo, ekpere, awo ese. Ekpere, awo, ekpere, awo ese. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboye, alleluya o. Mo ki eyin eniyan mi Olorun obe Elédùmarè ko ni fi oko kan wa sile mojuba ko da aye mojuba seda orun mojuba lowo Elédùmarè oba to ni kokoro aye lowo mojuba lowo eyin agbalagba eyin to Elédùmarè gbile aye lowo mojuba lowo yin o mo te loni eyin eniyan mi ese bi ese fi oko ba mi lo Elédùmarè oba ko ni pada leyin wa o ba se Elédùmarè iwaju waju ni la o mo lo awo ni ba won lo seyin o eyin o ni je ti wa la se Elédùmarè eyin eniyan mi mo fe fun yin ni ise kan ni oni ise ti won mo wi pe pupo nu eyin ni pupo nu eniyan ni nkan na mo saba se ju ta mo si ise promise and fail amobo ohun rere ọpọlọpọ ẹlòmíràn ló wà nílé ayé tá a wà yìí tí wọ́n yí pé nǹkan yìí ń ṣe ṣùgbọ́n ẹlòmíràn wà tó jẹ́ pé kò ká kún ohun tó ohun tí ò lé àmọ́ níbi pé ó kàn rí bẹ́ẹ̀ ni rárá o ẹlòmíràn wà tó jẹ́ pé promise and fail yìí ó ti fà sẹ́yìn débi wípé kò lè lé bá mọ́ lẹ́yìn fún ogún ọdún ẹlòmíràn tó jẹ́ wípé bí ó lóore kan pè pé ẹ̀lò àbí kó pe ẹ̀lò kó pe lóore pé ẹ̀lò àbá alágbájá mo mọ̀ nídìí bóyá owó lọ́wọ́ yín kẹ́ fi sàánù mi àbá alágbájá lè wá sọ fún wípé mo wọ̀ rí tó bá ti di weekend àti tó bá ti di end of month ẹ parí oṣù tó pé obìnrin 500,000 náà má wò máa yóò fọ ní 2 million mo wọ̀ rí jẹ́ kó di parí oṣù inú ẹ̀ ni yóò ti máa dùn pé ọlọ́mọ ṣeun inú yóò ti máa dùn pé ọlọ́run mọ̀ dúpẹ́ bí bá ti parí oṣù àbálágbájá bóyá kó mẹ́gbẹ̀ẹ́ kọ́ rẹ mọ́ tàbí kí àbálágbájá kí ó kọ́ pé kí àbálágbájá máa kọ́ ti fóun àbí kó ní pé òun fẹ́ gbowó kan bíi kò padà rí gbà mọ́ ni kó mọ́ bínú ó padà fún jọ́mọ̀ síbẹ̀síbẹ̀ tí ò ní padà fún mọ́ ilé yìí ò da kéèyàn promise yàn kó ṣèlérí fún yàn kó mọ́ mo ṣe àmì burúkú ni àmì tó burúkú gan gidi gan ni àmì promise and fail ẹ mọ̀ jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mu nítorí wípé ẹ̀kọ́ promise yàn kí wọ́n sì mú ìlérí ṣẹ àmọ̀ jẹ́ kéèyàn lè tẹ̀ra lálùyọ nínú ayé kán sì lérí fún ọ pé lágbájá má wọ̀rí màá gbé ọdẹ pò ńlá má wọ̀rí ó sì padà gbéyàn débẹ̀ náà ṣùgbọ́n kámi burúkú wá wà lára ẹ aláwọn promise yẹ páwọn oṣù nǹkan fún ẹ mọkó ti káwá tàbí ìbá ti ń dọlà mọkó ti mọ pé ẹ tọ́nà bá jẹ fún ọ ní tí o bá fún ọ òfún ọ náà nu ọtí bàtọ́ ti mọ yóò pé àmì yìí ń dọlà mú solution ni ó wá sí solution olólè bọ́ ọ ṣé tọ́ bá fi rà rẹ kalẹ̀ kò ní jọ́kọ́ yóò tètè bi tí ọ́ dé o nítorí pé aláàánú onímọ̀ ń jẹ́ àgà ládà tẹ́dà fi mọ́ tètè kò débi oríire èèyàn tí aláàánú ò bá sí fún kò lè tètè débi tí ń lọ láyé wàláì tàláì kí lè bá mi wá fún iṣẹ́ yìí kí lè bá mi wá fún ẹ lè bá mi wá ekòló àbàtà àbí ká lọ wá ekòló èyí tó bá jẹ́ ekòló bíi tí ọ bá ń wẹ̀ tí omi bá ń sọ sí nílé wẹ̀ tẹ mọ̀ pé ekòló bẹ́ẹ̀ lọ bá mi wá kó pọ̀ dáadáa ẹ bá mi mú wálé ẹlẹ́bàmí dé ewé ewúro kó jẹ́ tó jọ́ ẹlẹ́bàmí já ẹlẹ́bàmí já náà ní ìwọ̀nba ẹlẹ́bàmí jẹ́ ọ̀dọ́ ewé làpálàpá funfun àwọn ọ̀dọ́ ẹ tí ò tí ì gbéwé kéke yẹ ẹlẹ́bàmí já náà kó náà pọ̀ níwọ̀nba ẹlẹ́bàmí ra irú lọ́dọ̀ arúgbó irú ẹlẹ́bàmí náà ẹlẹ́bàmí rà á ìwọ́n tá a bá débẹ̀ ẹ mọ̀ jẹ́ ká náà kálàfẹ́ ra rú tá a bá ti nà sí wa iná ni ká gbà á ká sì fún ọ lówó a ò sì gbọdọ̀ gba change bóyá ká mú dèdè owó náà lọ́wọ́ tàbí ká fún ọ lówó ká mọ̀ gba change
e ka mo nkan won yi ate ku obo e te ka gun papo mo ose e je ka gun papo mo ose padun papo mo ose tata gun daada e te ka gbe sibi kan fun ojo die ni won ba ku ba ojo meta ba ojo meji won sa ja fi kale mo ja lo lojo na e te ka wa mu ise yi e je ka mu ito ta ton daji ta ti bene kan soro ito yi e je ka mu ose yi je ka pu die so de kenke meta e je ka fi to ye para ni aro e je ka wo se akoko to ba ti dibi ni owo san e je ka fi to yi na para ka wo se keji to ba dale patapata e je ka wo eketa je to ba se je ka re pa lo bi kankan olodara ju olorun se lowo ledumo e je ka mo gbianju kini yi ni boya kan laarin ose meji wallahi obada ni waye ngbo baraye ba se pinu pa won se nkan fun wa won a se fun wa won ni yi pinu pada mo kan agbalagba o e subscribe sori YouTube channel yi e share se isa won ni e si le pe like e ya de pe te like ko le sise fun daada o ko le sise fun daada o e share san won eniyan eledumare obo ni para leyin wa ani ba won rogo promise and fail olo asele wo eledumare o ba nda wa lamu a po ninu aye wa a ori anugba a ori bi lo imo mena ni Dr. Modu agba o dabo na.